ẹ jẹ́ kí n máa kí wa kú déédéé àkókò yìí gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa Oríyọmí Hamzat ni orúkọ mi. Ọ̀rọ̀ Timothy ẹnu ẹ̀ náà la wà. A kú ọdún a kú ìyèdún ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ láyé. Ṣé bí 2021 ti lọ ṣáà ti gbàgbé ọ̀rọ̀ Timothy àbí ànípadà bẹ́ẹ̀ mọ́ àbí orí ogun làbẹ̀dọ̀ wà àbí ọ̀rọ̀ ni ọ̀wálé Olúkòyí ò sí ní ogun. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Timothy? Ibi àrùn ni ọ̀wálé Olúkòyí ò sí ní ogun lèmi wà o, a sì dúró déédéé lórí ọ̀rọ̀ Timothy. A sì fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun ẹ̀yin tẹ́ ń bá wa share program Timothy, Justice for Timothy, ẹ̀yin tẹ́ ń bá wa share. Mo sì wà pẹ̀lú ìjẹta òní ọjọ́ bíi Adégòkè Adédoyin tí wọ́n pa Timothy sí òtẹ́ẹ̀lì tí wọ́n ní ọmọ rẹ̀ Abdulrahim Adédoyin ní prime suspect tí wọ́n ní kójú bá ìhòòhò tó sá lọ tí ọwọ́ Adédoyin náà ò mọ́ lórí ikú Timothy. Àwa gbọ́ àwọn nǹkan kan wọ́n ní àwọn ẹbí Adédoyin wọ́n lament pé Timothy Adédoyin o ó ń ṣe birthday ní custody pé èyí tó jẹ́ ọjọ́ ìbí rẹ̀ ó wà láti mọ̀lé o. Wọ́n complain pé àwọn kan rọra ṣàdúrà àwọn kan rọra ṣe kinní kan ráńpẹ́ ní ilé Adédoyin ní o torí pé ó bà wọ́n nú jẹ́ wípé Timothy tó pé Adédoyin o ó ti wà kò lè wá ní láti wá sọjọ́ ìbí ó wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ọba yẹn ló jẹ́ ṣé ayé ló sì wà náà ó wà lágọ̀ọ́ ọlọ́pàá ó sì wà láyé tí ò wá sí láyé mọ́ ń kọ́ ṣe bá yí lòun wà ṣe bí Timothy ti kú bẹ́ẹ̀ sì ní ikú Timothy yìí náà nìsín ó yí lọ́wọ́ yí lẹ́sẹ̀ kìtìkìtì. Ó yẹ kẹ́ máa sọ ẹ bá wà ẹ máa sọ ọjọ́ òbí ẹ̀ tó bá fẹ́ ṣe tó bá fẹ́ ṣe gbàgbà gbogbo ẹ ṣe tó bá fẹ́ rọra sí ẹ ṣe ṣùgbọ́n sí Abdulrahim náà wá fọ́jọ́ òbí bàbá rẹ̀. Abdulrahim tẹ pé lẹ́mdí Hilton Honor Hotel tẹ lóun lọ́mọ̀ sí bí Timothy ṣe kú tẹ́ àwọn ọlọ́pàá wá káàkiri because ẹ tó bá wà láyé sì lè sọjọ́ bí postmortem ló kù fẹ́ni tó bá ti lọ báwọn ẹbí ti Timothy ọba sọjọ́ bí fún nìyẹn postmortem ni kí sọjọ́ bí wọn ti kú kò lè wáyé mọ́. Justice tá à ń béèrè fún ìgbà ṣó dẹ̀ bí Timothy nù kò dẹ̀ bí Timothy náà bọ̀dẹ̀ tí bá ń béèrè fún Justice Timothy lórí ọwọ́ tá a wáyé òun gẹ́ béèrè fún kí àwọn agbénisògùn owó má pa òun dànù. Èmi gẹ́ ń béèrè fún Justice Timothy yìí Timothy ti kú fine but báwo ni irú ẹ̀ ò ṣe ní ṣẹlẹ̀ mọ́ àmì tó kàn àmì tí ó tún kàn ó ní nǹkan tá à ń béèrè fún o. Wọ́n ti pé bóyá yóò dẹ̀ ní Timothy fine ń gbọ́dọ̀ ọwọ́ adé dúró. Àwọn ẹbí Timothy ti wà ń bí wọ́n lẹ́nu oníkàn láti gbọ́ kan wọn lọ́fà láti gbọ́ mọ́ta. Gbogbo àwọn sponsored bloggers àti rí àní dá yín lóhùn àní bá yín polówó eérú tẹ gbé lọ́wọ́ tẹ̀ ń pè ń gbòòlù òun náà respond. Ẹ jẹ́ ká parí tá à ń ṣe ìtàn nígbà tí Timothy bá rí justice ẹ wá mọ distraction yẹn ẹ fẹ́ distract wa ni we don't have time for that. A face nǹkan tá a gbé lọ́wọ́ gangan tá à ń ṣe bí táwa ń lọ làwa ń wò. Wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bá ń lọ ibìkan tájá bá ń gbó káyé máa dúró lẹ́kọ̀ọ́ máa já tá a bá ń dúró lẹ́kọ̀ọ́ máa já lójú ọ̀nà àní tètè débi tá à ń lọ. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ àwọn ICAN, the Institute of Chartered Accountants of Nigeria. Mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀ka ti Ìbàdàn tá a bá dàpọ̀ Ìbàdàn bẹ́ẹ̀ wọ́n ní kò ń ṣe Ìbàdàn gẹ́gẹ́ làwọn sọ pé ó kó àwọn ọ̀pọ̀lọpọ̀ sínú. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Abiodun Adédèjì FCA àti àwọn èèyàn wọn tí wọ́n kó sòdì wá sí ọ́fíìsì Oríyọmí Hamzat
wọ́n ní gbogbo àwọn chartered accountant táwọn wà Nàìjíríà pátápátá àwọn wá dúpẹ́ àwọn dẹ̀ fọwọ́ sí ìgbìyànjú wa tí ń lọ lórí bá a ṣe ń gbìyànjú lórí justice for Timothy wọ́n láwọn dúpẹ́ àwọn dẹ̀ appreciate ẹ̀ bẹ́ẹ̀ bọ́n ṣe sọ báwa náà dẹ̀ ṣe mọ̀ Timothy jìnnà sí wọn gan àgbàlagbà ni wọ́n ṣùgbọ́n wọ́n ròyìn Timothy gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí nǹkan bẹ́ẹ̀ bì ó sì ní ìrètí ọjọ́ ọ̀la tó lágbára wọ́n ní ikú Timothy bá àwọn nu jẹ́ gan púpọ̀ ó sì jẹ́ ọ̀fọ̀ fún àwùjọ àwọn Institute of Chartered Accountants of Nigeria fún díẹ̀ yìí wọ́n láwọn tún dúpẹ́ lọ gbogbo ẹ̀yẹ èèyàn tẹ́ ẹ sọ́pọ́ọ̀tì justice for Timothy ẹ dákun please ẹ tún support wa further ká lè gbìyànjú àti ṣe síwájú sí i àwọn ẹgbẹ́ ọmọ Èrúwà náà wá lóríṣiríṣi Èrúwà tuntun Èrúwà wọn wá sọ̀rọ̀ wọ́n dẹ̀ láwọn dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí ìgbìyànjú fún pé kí Timothy kó rí ìdájọ́ òdodo. Mr. Gbadé ẹ káàsán. Níbo ni nǹkan dé dúró báyìí? Láàpọ̀ mo kí gbogbo ọmọ Nàìjíríà ní ilé àti ní ìdí bí a kú ọdún àṣepọ̀ láti láyé wa. So I wish you happy new year. Many more of it in good condition. At the same time náà mo tún dúpẹ́ ọpẹ́ ni mo fẹ́ kọ́ dáná tó dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba lẹ́tọ́pẹ́ lọ́wọ́ gbogbo ilẹ̀ kan sí fún àdúrótì yín ìgbìyànjú yín ìfọwọ́sowọ́pọ̀ yín pé àní kí á rí justice fún àbúrò mi tí Adédoyin àti àwọn akẹgbẹ́ tó wọ́n pa àwọn dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa ìgbàládùn àpè ní orúkọ Jésù ní agbára Ọlọ́run ọba àti àṣẹ Olódùmarè àwọn ìdúró dé ìgbà fúnra wa mo appreciate gan so compare with the family náà fàdé Timothy Olúwadámiláre so mo mú ọpẹ́ wá mo tọ́ ọpẹ́ kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi sà mo dúpẹ́ lọ́dọ̀ Alhaji Hamzat Oríyọmí fún ipa takuntakun èyí tí wọ́n kó pé àníṣe tí ìdájọ́ òdodo kó wáyé lórí ọ̀rọ̀ yìí bàbá yìí ó gbìyànjú wọ́n ti ṣe wọ́n lè tún ṣe wọ́n lè tún máa ṣe kò tẹ̀lé rẹ̀ wọ́n lọ́kọ́ tí ò bá sí àwọn so kò sí àwọn ọ̀pọ̀lọpọ̀ lè gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ yìí ó bá wọn lọ́kàn jẹ́ tàbí bá dẹ̀ bá wọn ṣe sọ̀rọ̀ yìí pé tó bá ń lọ bẹ́ẹ̀ ta ló tún máa mọ ẹni tó máa kàn lọ́la ó lè jẹ́ pé ọmọ gómìnà kan ló máa kàn ó lè kàn ọmọ president ó lè kàn ọmọ mínísítà náà ṣe wò pé ọ̀rọ̀ yìí àti kí àwọn take it up àtẹ̀dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn èèyàn èyí tí ó gbà yan àwọn police wọn other press so tí mi lè máa dárúkọ and then make transfer láti Òṣogbo lọ sí ọ̀dọ̀ wọn l'Ábùjá láti jẹ́ pé àwọn ọgbọ́n fúnra wọn fẹ́ monitor ẹ̀ so wọ́n dẹ̀ gbé fún àwọn IRS led by DCP Disu pé wọ́n wà in charge of the case because it's a murder case wọ́n dẹ̀ rí bí àwọn ọlọ́pàá ṣe ń ṣe ní Òṣogbo kí kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn l'Ábùjá mo kí àwọn náà bákan náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ distinguished senator wa Senator Kọ́lá Balógun representing Ọ̀yọ́ South Senatorial District bàbá yìí gbìyànjú gan so láti Àbújá wọ́n wá sí Èrúwà láti wá kí wa so to pay a condolence visit to the family of late Adédoyin Timothy so I appreciate wọ́n tún wá gbéwèé wọ́n ti kọ lẹ́tà sí IG sí Buhari pé àwọn demand for justice lórí ikú Timothy because ọmọ yìí ọmọ àwọn ló jẹ́ ojú ọmọ conscience àwọn so mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn at the same time náà mo tún dúpẹ́ lọ́wọ́ right honourable Adéwálé Olúyẹmí Táíwò House of Rep member ní àwọn representing Indo and Ìbàràpá East federal constituency so bàbá yìí náà try gan so wọn kù mí ni wọ́n jẹ́ so àwọn náà dúró tiwa gan so wọ́n láti submit petition tí mo file fún wọn sí speaker House of Rep ìyàn yàtọ̀ ní gbogbo gbàmílà so wọ́n dẹ̀ invite mi ní House of Rep ìyàn national assembly láti lọ sábùkẹ́ láti wá pèsè àwọn láti wá sọ àwọn kan tó ṣẹlẹ̀ so àtàǹgbọ̀ fún lọ́dún lọ́sọ̀dọ̀ wọn náà àwọn náà tún wẹ́kọ̀ mi wọ́n host mi so mo ti wẹ́kọ̀ lọ́wọ́ wọn
so mi lè máa ka oríṣi nǹkan tí wọ́n ti ṣe síwájú, so mo appreciate so far. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Excellency wa Governor Ọ̀yọ́ State Ṣèyí Mákindé, mo kí àwọn náà fún concern àwọn náà lórí mátà yìí. Actually ó tẹ̀sẹ̀ pé ọ̀rọ̀ tí ń pè mí wọ́n ti ń sọ àgbàdé ló dé gómìnà sọ nǹkan ni, gómìnà take step kan ni nípa lórí gómìnà ni wọ́n ń take àwọn step lábẹ́lẹ̀ ni bàbá ò tí ì fẹ́ kó wọ́n sọ sí ìta ni. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà gómìnà náà máa sọ nǹkan lórí ẹ̀, wọ́n á sọ lórí ẹ̀, so wọ́n ó dẹ̀ ṣe press release demanding for justice and thorough investigation, wọ́n gómìnà náà máa ṣe. So bákan náà abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyan Ògúndòyìn Adébọ̀wálé Edward, so lè ṣe pé ọmọ Ìbàràpá East ni wọ́n, ọmọ Ìrúwà ni wọ́n, ẹ̀tọ́ dẹ̀ pa ẹ̀ náà ọmọ Ìrúwà ni. So àwọn náà I expect àwọn náà kí wọ́n make formal press release I think káwọn náà tiẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀. Ìgbà tí mo ti rí pé National Assembly ti invite mi lọ sí Abuja tí mo ti lọ síbẹ̀, so State Assembly náà ẹ̀ka náà ti ṣe anything something lórí issue yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe nǹkan lórí ẹ̀. So ṣe mọ̀ wọ́n ní káníkápọ̀ Ọ̀yọ́ ló máa ń yẹ ni, àwọn Senate rep Abuja wọ́n ti try best wọn, Ọ̀yọ́ State Assembly náà ẹ̀ka náà gbìyànjú, so we want to hear from them, so abẹ́rẹ́ kíkà náà ṣe nǹkan lórí ẹ̀, so mo lè kí àwọn náà. Bákan náà mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà èyí tó wà ní abroad, America ni o, USA ni o, France ni o, so mo kí wọn. ẹ sáàpù gbogbo wọn pọ̀, mo kó gbogbo wọn pọ̀, diaspora. mo kí wọn, mo diaspora yà, mo appreciate effort wọn. Wọ́n pè, wọ́n tún send nǹkan, mi ò lè máa kà tán. Ṣé mo ń gbìyànjú fún family wa financially ni o, nípa gbìyànjú nípa àdúrà ni o, gbogbo ẹ̀ ni à ń rí, because ó bá sí ẹ̀yin tó sí bàbá wa Olóyè Hamzat, tó sí àwọn ọmọ fún pẹ̀lú àwọn àfáà náà, àwọn ṣéwù ṣéyí pẹ̀lú àwọn pastors àti àwọn oníṣẹ̀ṣe wa náà, àwọn bàbá wa, because tó bá sí àdúrà wọn lórí wa, ọ̀pọ̀lọpọ̀ ìjì ó ti jà àti ìgbẹ́ ti fẹ́ láti jẹ́ pé wọ́n fẹ́ dojú ẹjọ́ ìbolẹ̀ tó ń wò pé ókè ó dáńbà tẹ̀ ṣe nǹkan tí ò dá sí mi náà tàbí Alhaji Hamzat náà, bóyá kéèsì ò lè tẹ̀síwájú mọ́. Bẹ́ẹ̀ ọpẹ́ ní fọ́lọ́run pé ìmọ̀ta ò ṣẹ lórí wa, kò dẹ̀ ní ṣẹ lórí wa lágbà Ọlọ́run. Àmín. Mr. Agbade. I get justice. Mr. Agbade. Yes sir. Mo appreciate bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yẹn, ṣùgbọ́n yóò wù mí ṣé ní báwọn èèyàn ṣe ń wò wáyé wọ́n fẹ́ mọ kí ni update, pé níbo nìkan dé dúró, pé kí ló ṣẹlẹ̀ báyìí. Because ṣe mọ̀ ní Nàìjíríà a ní problem kan, no ẹ bá tẹ̀sí sọ Nàìjíríà generally a human being tí nǹkan bá ti ń pẹ́ sí ó máa ń kúrò lára èèyàn máa gbẹ́mí kúrò díẹ̀díẹ̀, kò wá ní fẹ́ ṣe mọ́. Ṣé kìí ṣe pé bọ́rọ̀ yìí ṣe ń pẹ́ yìí ó ti ń gbọ́n, ṣé kò ṣe káwọn kankan ti ń ṣẹlẹ̀, ṣé close monitoring yẹn sì wà pẹ̀lú àwọn ọlọ́pàá, sáà sì lè trust wọn, ká máa sì trust wọn lọ bá a ṣe ń trust wọn, ṣé a sì lè máa ṣàdúrà lọ, ṣé ẹ̀ ló ti sọwọ́ dídàrú, ṣé ẹ̀ ló ti sọwọ́ agbára, sọ̀rọ̀ òyípadà. Láti ẹ̀ ṣe gbogbo Nàìjíríà akíyílẹ̀ kan sí pé a ṣe sọ ṣe rí, mo fẹ́ fi nǹkan dá lójú. Àwọn Adédoyin àwọn ìgbà sọ pé ẹ tó bá hìgbín a sọ pé òun ló hìgbín ní ọwọ́ ẹ̀rọ, ìgbín tí wọ́n he mọ̀ pé ọwọ́ ẹ̀rọ kọ́ lòun, ó dẹ̀ yẹ kí wọ́n ti pa èèyàn wa, gbogbo àwọn tí wọ́n pa náà, gbogbo àwọn tí wọ́n ti mú àtàwọn tí wọ́n ti mú wọ́n á pa wọ́n ni. So àwọn ọlọ́pàá ẹ̀dí ká sì máa trust wọn lọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Ìgbà kan àtàwọn kan pè mí pé Adédoyin ṣe ẹ̀ mú láti lọ sí Abuja to contract as concrete fact and evidence against him táwọn lè fi release ẹ̀ of free. Sànú àwọn ọlọ́pàá wọn ti gba court order láti detain ẹ̀ more and more until they charge him for murder. So mo dẹ̀ fi dá lójú pé if not this week probably next week agbára Ọlọ́run ọba wọn á gbé ọ̀rọ̀ wọn fún ní ẹni break kankan. Wọ́n ló ní hypertension, ó ní ìpínlẹ̀ kan, diabetes, oníbọ́láwo, I'm next concern ìbàdàn wọn. Ilé ìwòkàn wa tó bá ní kánípẹ́ lọ fẹ́ pa ẹni kó kú síbẹ̀, kánípẹ́ nǹkan tó fẹ́ pa ìlú ilẹ̀ ẹni kó náà kú, tó bá kú àwọn ìyókù tó wà níbẹ̀ wọ́n á lọ fèsì
ẹjọ́ nílé ẹjọ́ ẹjọ́ kó òun kí wá fẹ́ kú bẹ̀rù dúpẹ́ pé àwọn ọlọ́pàá fi sílẹ̀ wọ́n ní nǹkan tó bá fẹ́ ṣe àwọn máa tìtẹ̀ lọ́dọ̀ àwọn bíbá wá dẹ̀ fẹ́ kókó kú náà ebe èèyàn làbúrò mi tó ń pa wọ́n bí ìyá ẹ̀ náà bí òun náà. lórí YouTube ẹ lè join wa bẹ̀ Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube ẹ subscribe gbogbo bá ṣe ń lọ lẹ́ẹ̀ máa rí ń bẹ̀ in fact a ti ṣe package àwọn kankan tó yẹ pé tá a bá ti parí show yìí ó ṣeé ṣe kẹ́rin lórí YouTube yẹn Oríyọmí Hamzat Rescue Mission. The flagging is just too much on Facebook. I don't know why. I don't know. Bóyá àwọn fẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ ní o. Bóyá wọ́n fẹ́ kill the story ní o. Bóyá wọ́n fẹ́ carpet ẹ̀ ní o. Bóyá wọ́n fẹ́ kí Timothy kú gbé ní o. I don't know. I don't know. But let them keep spending. Let them keep spending. Ẹ jẹ́ kán sì máa náwó yẹn lọ. Àtàwọn supporter wọn, àtàwọn tán rán wọn ṣẹ́, àtàwọn tí ó jẹ́ pé nínú ẹkún ẹbí ẹlòmíì làwọn náà fi rò pé àwọn lè fi là láyé. Ẹ jẹ́ kán máa struggle lọ. But from our own side here, we will never relent. Mr. Timothy, Mr. Agbade, ṣé ẹ rántí ìbéèrè tí mo bí tẹ̀ ń dáhùn lọ? Ẹ rántí? Kẹ́ tó lọ bẹ̀. Ṣé ẹ rántí ìgbà tí mo bí lọ́jọ́ tẹ́ kọ́kọ́ wá bí? Kí n tó kọ́ ọbọ̀ kéèsì tí mo sọ fún yín, tẹ́ bá lè rán mi létí pé ṣé ẹ ti rò dáadáa ẹ fẹ́ kí. Ẹ sọ fún mi pé mo rántí bàbá because mo lè sọ fún mi lóyún pé kéèsì yìí tá a bá ti bẹ̀rẹ̀ ẹni fẹ́ kí n pè yín tàbí kí n má bá yín pé kẹ́ jáwọ́ kí ká parí ẹ̀ síbẹ̀ omi ìlú sọ bẹ́ẹ̀ bí bàbá wọ́n pa àbúrò mi àlẹ́ tí àwọn tó pa àwọn ti kó wọn wọ́n á tún kó wọn sí ẹ wá ní màá bá yín pé kẹ́ jáwọ́. Torí àwọn míì máa ń ṣe bẹ́ẹ̀ àti máa wà on top of. Kò possible bàbá ọ̀rọ̀ yìí àmà ifo àwọn ọjọ́ òkú mi àwọn ọjọ́ family member àwọn ọkùnrin mi ló mi fẹ́ mi fẹ́ dárúkọ ọkùnrin mi ló àwọn dájú wa ní everybody wọ́n mọ̀ pé èmi àti ìdájọ́ wà ní orí ọ̀rọ̀ yìí wọ́n lè dá lójú pé there is no going back until we get justice for Adeoye Timothy Damilare no going back until I get justice for my brother no going back until justice prevail Alhaji there is no going back. Okay, oya madam béèrè tẹ́lẹ̀. Ìbéèrè tí ẹ fi ní mo dẹ̀ fi ń dá wọn lójú pé kò ní sí awuyewuye lórí kéèsì yìí débi pé Mr. Agbade àjọ pé wọ́n ti release Adédoyin o kò tó sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá ó wà níbẹ̀ o ìdáàbò Nàìjíríà ló sì wà lọ́dọ̀ wọn. Tá a bá wo social media ní 4 January yìí a máa rí pé àwọn ẹbí ẹ̀ wọ́n ní January 1st ló máa ń celebrate birthday ìfẹ́ máa ń mì títì ó máa ń ṣe ó máa ń mọ̀ they are very stupid wọ́n wá ló wà ní àtúnwé àwọn ọlọ́pàá ò fún láyè kó tiẹ̀ wá celebrate birthday ní Ògún ló máa pa wọ́n òun gan Ògún ló máa pa síbi tó wà yẹn èmi tẹ̀ fẹ́ kó kú síbi tó wà yẹn ká gbẹ̀rẹ̀ kéèsì court case gan because inú máa ń bí mi ní ẹ̀pà fún tèmi ẹ̀pà mi lẹ́kún ẹ̀pà ìdílé wa lẹ́kún ẹ̀pà lúwo ìlú wa lẹ́kún ìbàràpá méjèèjì Ọ̀yọ́ state ẹ̀pà lẹ́kún ẹ̀ wá expect pé ẹ ṣe birthday wèrè kan in fact wọ́n ní apprehension kan apprehensive gan ó wà apprehensive ó ṣe kí kan I don't want to care I don't want to know èmi tẹ̀lé kó kú gan kán tẹ̀ pé wá pé Adédoyin ti kú o kí n lọ síbẹ̀ kí n lọ rí kí n fídíò ẹ̀ kí n sẹ́ndẹ̀ kó ti kú lóòótọ́ àwọn tó jẹ́ gbòòrè ẹgbẹ́ tó ń jọ pa tó wà níbẹ̀ àwọn mẹ́fà tó kù kápọ̀ lọ sí kóòtù lókun kó náà kú ni dájọ́ sí ṣe rí kò sí problem gbọ́n tẹ́ ń pè mí tẹ́ fẹ́ mọ̀ ó wà ní ọ̀dọ̀ wọn fún wọn kàn tẹ́ ní pé gọ̀mẹ́ntì kúṣẹ́ kankan fún ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tó ìgbín sọ pé owó ẹ̀rọ ìgbín tó ń mọ̀ pé owó ẹ̀rọ lòun tẹ́ bá rí ìsìn náà ti mọ̀ pé àwọn ti ṣiṣẹ́ tó bá mọ̀ pé Timothy àwọn máa òun ẹ̀jẹ̀ làwọn máa mú àbí òun àwọn máa pátá àwọn ní pàmí ìmọ̀ ni kò ní ṣe é ayé ò ní ṣe é wọ́n dẹ̀ mọ̀ pé àwọn náà Ọlọ́run wà lẹ́yìn wa ìdí ni àtọ́ tó fi rán èèyàn wá bá mi wọ́n tún fẹ́ kidnap mi tàbí wọ́n fẹ́ ṣe mí léṣe wọ́n ní àwọn láti ìlú Ifẹ̀ wá sọ́dọ̀ mi so Ọlọ́run ló kó mi náà yọ táàmì ẹni àwọn national assembly sense ń gbé kí n wá wọ́n rò pé bá lọ sí Àbújá pé ọ̀rọ̀ yìí tún máa lé sí Ọlọ́run dẹ̀ ju wọn lọ mo lọ sí Àbújá mo dẹ̀ bọ̀ má dẹ̀ máa lọ máa bọ̀ náà ni aláàjì náà ẹgbẹ́ Ọlọ́run ọba máa lé máa bọ̀ lórí ọ̀rọ̀ yìí lórí kéèsì yìí tabarẹ́ ẹnikẹ́ni mo ọ̀pá àwọn ìgbàdúrà fún wa àwọn afá àwọn kí gbogbo ẹ̀yin afá mo kí gbogbo ẹ̀yin pastors ẹ̀yin bàbá wa náà níṣẹ̀ṣe mo kí gbogbo iná pátápátá máa mọ̀ ṣe àdúrà wa yóò máa gbà mo gbàdúrà tẹ́ ń gbà lórí wa ó gbà náà ni mo fi ní rí wa mú tabarẹ́ ẹnìkan tó tún wà níbì kan ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbàlagbà ni tó tún wà ní òkùnkùn tó má ta fà sínú mọ́lẹ̀ wa tàbí tó tún robi sí wa bí abóńtọ̀ ni o tàbí tó tún wá ro kúrò wá nípa pàǹtọ̀ ni lágbára Ọlọ́run àwọn olókúrò yan ẹni bá olókúrò wà ń pàpà ni
lórí kéèsì yìí mo ta fẹ́ ní ìdájọ́ òdodo àdèmọ̀ pé ìdájọ́ òdodo ó lè máa fara hàn. mo bẹ̀rẹ̀ pé ṣé ẹ ti gbọ́ nǹkan kan nípa Abdulrahim Adédoyin tó jọmọ Adédoyin tí wọ́n declare wanted tí wọ́n ló sá lọ tí wọ́n ní wọ́n jọ gbé òkú Timothy wọ́n jọ lọ sin ni tí wọ́n ní wọ́n jọ jálẹ̀kùn ló yàrá pa Timothy òní tí wọ́n ní òun ló wà ní charge hòtẹ́ẹ̀lì yẹn tí bàbá rẹ̀ lóun kọ́ lóun wà ní charge ọmọ àwọn ló wà ní charge tó sì sá lọ tí wọ́n ní wọ́n jọ fi blanket hòtẹ́ẹ̀lì Hilton hotel ọ̀nà wọ́n jọ fi yí Timothy kìtìkìtì wọ́n jọ fi lọ rí mọ́lẹ̀ tí wọ́n ní wọ́n jọ mọ̀ sí bí wọ́n ṣe pa orúkọ ẹ̀rẹ́ kúrò nínú lodgers book tí wọ́n fi ní kò sùn sí hòtẹ́ẹ̀lì àwọn tí wọ́n ní gbogbo ẹrù tó kó débẹ̀ tí wọ́n ò fi rí i mọ́ tí wọ́n ní wọ́n fi ń fún secretary receptionist ní 200,000 Abdulrahim Adédoyin ṣe é gbúrò ẹ̀. gbogbo ọmọ Nàìjíríà a ò tí dúró ẹ̀ o sì ń bá wọn lọ́pàá sọ̀rọ̀ láwùjá pé ọmọ ìbò oníṣòwò ti rí wọn láwọn tí pípẹ́ wọn fi ń dá lójú pé àwọn máa rí olùgbò náà ti bẹ̀rẹ̀ àwọn ìlànà ti ṣe pé káàkiri balẹ̀ fún àwọn máa rí ẹ̀ṣẹ̀ rí bàbá gbogbo ọmọ Nàìjíríà mo kí yín Adédoyin orí ẹ̀rọ burú ó ṣe èrè ní tí ó bá ṣe èrè ní kò ní máa sọ pé òun mọ̀ sí kọ́mọ òun kọ́ àtọ́mọ àti bàbá gbọ́n máa lọ sí àwọn olóde ẹ̀ jẹ́ pé ọdún mi fẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ náà because àwọn ọlọ́pàá tó wà ní ṣàkíyèsí wọ́n ń try tó ń bá try tí wọ́n lè mọ̀ nǹkan tó ń ṣe ni wọ́n lè ti ní fact àná ti ní fact wọn bá ti release ẹ̀ on bail nígbà tí wọ́n ní kí wọ́n release ẹ̀ yẹn tí wọ́n ti mọ̀ pé àwọn ní fact lọ́wọ́ against Adédoyin wọn ṣe release ẹ̀ gbọ́n ṣe lọ́ọ̀yà ẹ̀ tó ń ṣe wèrè yẹn lọ́ọ̀yà yẹn ẹ̀mú fẹ́ bú lọ́ọ̀yà yẹn torí pé ó dà pé ó lọ school ó lọ school ó dẹ̀ fẹ́ jẹun náà ni bẹ̀rẹ̀ kó ṣọ́ọ̀ṣe kó wọ́n bá yọ̀ ṣubú kó ṣọ́ọ̀ṣe ni o gbogbo igi kọ́ ni onígbà máa ń gùn lóòótọ́ ìsìn barista bẹ̀rẹ̀ kí gbogbo igi náà ni àwọn àkọ́kọ́ máa ń gùn wọn tó máa ń kọ́kọ́ lórí ẹ̀ kó ṣọ́ọ̀ṣe ìyàn lọ́ọ̀yà Adédoyin tó bá ṣọ́ọ̀ṣe ilẹ̀ ayọ̀ kó ṣọ́ọ̀ṣe ni ṣẹ́gẹ̀tẹ̀ ó sọ ó tutukutu yẹn ó ṣọ́ra kó rántí kó náà bímọ kó náà lè kú bó ṣe wà yẹn tó bá ṣọ́ra ẹ̀ because ẹni tó kú yẹn ìyẹn àbúrò mi tó ń pa yẹn kò tí ì lọ ó sì ń dúró di àwọn tó máa accomplish ẹ̀ ó ti dúró àwọn tó máa wọ́n lọ jọ́dọ̀ Ọlọ́run lẹ́nu máa wọ́n lọ lọ́jọ́ lọ́run Adédoyin ló ń dúró dé àtàwọn yòókù mọ̀ pé wọ́n ló máa lọ sí ẹgbà lọ́wọ́ Ọlọ́run ọba Adédoyin Abdulrahman òun ọ̀tí rí bẹ̀ wọ́n sì máa rí according to the police wọ́n sọ fún wa pé àwọn sì rí benin step jẹ́ káwọn take lórí àwọn take pé ká fọkànbalẹ̀ àwọn sì máa rí probably ká tó bẹ̀rẹ̀ court case yẹn by next week wọ́n sì máa rí. ẹ jẹ́ kí n máa sọ fún wa báyìí ẹ̀sà tẹ́yìn ò bá mọ̀ wọ́n ní Abdulrahim Adédoyin ó wà ní Ghana ó dà ìgbà tó fẹ́ sá kúrò ní Nàìjíríà kò dá sá lọ òun àti ọmọbìnrin kan báyìí ni wọ́n jọ sá lọ ó wá lè jẹ́ ọmọbìnrin tó sun mátírẹ́sì tí wọ́n pa Adédoyin sí Esther ó lè jẹ́ Esther tó sun mátírẹ́sì yẹn níná ni wọ́n jọ lọ wọ́n torí wọ́n rí Esther náà ó sì lè jẹ́ obìnrin míì Sisi ṣebí Sisi Esther wọ́n ní hòtẹ́ẹ̀lì kan báyìí ní Abdulrahim Adédoyin wà ní Ghana kì í jáde lọ́sàn-án tó bá dọwọ́ alẹ́ òun àti obìnrin yẹn wọ́n jọ máa ń ṣe fàájì káàkiri lẹ́yìn tí wọ́n pa Timothy sí Nàìjíríà Adédoyin Abdulrahim ó wà ní Ghana o màá rọ ẹ̀yin ọlọ́pàá kẹ́ ẹ tún bá wa dojú sátáláìtì tẹ́ fi ń wá Abdulrahim Adédoyin ẹ bá wa dojú ẹ̀kọ́ Ghana bá a ṣe ń sọ̀rọ̀ yìí ẹ dákun torí Ọlọ́run Abdulrahim Adédoyin wà ní Ghana o wọ́n ní ọwọ́ alẹ́ ní máa jáde òun àti ọmọbìnrin kan báyìí kì í jáde lọ́sàn-án tó ìbéèrè rẹ̀ kí n tó máa lọ nínú àwọn tí àwọn Adédoyin gbéṣẹ́ fún wọ́n sọ̀rọ̀ kan recently wọ́n ní àgbẹ̀ bẹ́ẹ̀dì Adédoyin Timothy àwọn bá oògùn tí máa jẹ́ kọkùnrin ó ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin marathon sex àwọn bá ń bẹ̀ àwọn sì bá àwọn nǹkan kan èyí tó fi hàn pé Timothy ó gbé obìnrin wá sí hòtẹ́ẹ̀lì ó wá bá obìnrin yẹn sùn nígbà tó lóògùn yẹn ó wá rẹ̀ ibẹ̀ ló ti wá kú wọn làwọn bá ń bẹ̀ ṣé ìmọ̀gbọ́ yẹn náà gbọ́ sí yẹn. alájì
gbogbo Nàìjíríà mo dúpẹ́ ṣe mo gbọ́ sí i èmi ò lè ká kún ṣe wọn pé ẹsọ ọkàn lẹ́ẹ̀kan Alhaji Hamzat ẹni gbogbo ajá tó bá ń gbókànlẹ̀ máa ń sọ̀kò bá. bẹ́ẹ̀ ni. gbogbo ọkàn máa ń sọ̀kò bá so ṣe àbí lọ́ọ̀yà Adédoyin mo sọ fún tí ò bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ mo fi òrìṣà mẹ́rin ló tó wà ní Ifẹ̀ tó wà ní Ìbàràpá ló wà ní Èrúwà mo fi búra fún tí lọ́ọ̀yà Adédoyin bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ because èmi ni mo lọ sí Ifẹ̀ and I spent almost 9-10 days over there ká tó lọ Zoom bọ́dà àbúrò mi ní tó ń lọ sí abẹ wọnú hòtẹ́ẹ̀lì yẹn àtàwọn ọlọ́pàá rúùmù tí wọ́n fà gbúrò mi wọ́n kọ́ deny àwọn lọ síbẹ̀ pàṣẹ wọ́n deny àtàwọn ọlọ́pàá wọ́n deny ká tó get to know pé àbúrò mi sùn wọ́n dẹ̀ fún ní room 305 àtẹ̀wọ́n rúùmù yẹn blood stain wà lára obìnrin inú rúùmù náà. blood stain wà níbẹ̀ yẹ I can say it anyway àwọn ọlọ́pàá ṣùgbọ́n mọ̀ so we have it I have it they have it over there mo dẹ̀ sọ fún Alábùjá náà pé nǹkan bábà ló ṣẹlẹ̀ and the àfáà yìí pẹ̀lú wọn manager ló máa lọ sí káfí ẹ̀ Zoom kó àbúrò mi wọ́n tẹ̀lé àwọn lọ sí sígbà àti àbúrò yìí nù. wọ́n ní wọ́n sọ pé ilẹ̀ ẹlẹ́lẹ́ bá wọn sí. wọ́n sí náà wọn sọ bẹ́ẹ̀ ẹni tó sọ bẹ́ẹ̀ ẹni tó fẹ́ kàn sórí bó ni ẹni tó bá sọ bẹ́ẹ̀ ó fẹ́ kú ni nǹkan tí mo mọ̀ ní mo ń sọ á dẹ̀ touch gbogbo bẹ̀ yẹn inú room tó ń fà room 305 18 náà tẹ̀ nílé Ifẹ̀ asáàṣì ní room yẹn bẹ̀rẹ̀ àwọn ọlọ́pàá jọ wà á wọ́ zẹ́ I record everything gan there's nothing like pé àbúrò mi lóògùn kankan kò wá social délé fún yẹn èwe yìí ló kọjú mọ́ ìyàwó ẹ̀gbọ́n tó ní sílé gan hamilton ló ń bá sùn àbúrò wọn burú ni bẹ́ẹ̀ tí wọ́n tó bó tòṣó wọn fi yí òkú ẹ̀ náà ń bá wọn pa tán matras wọ́n gbé síbẹ̀ agbésókè àwọn ọlọ́pàá yẹn agbésókè we search everywhere àárín kankan tó jọ mọ́ òògùn níbẹ̀ náà wọ́n sọ àwọn olóògùn ẹ̀kọ́ kó jáde lúgèjì ẹ̀ mo bí commissioner of police Ọ̀ṣun state pé lúgèjì àbúrò mi níkọ́ ó dẹ̀ ní Adédoyin àtàwọn 6 tí wọ́n arrest their 7 olóhùn àṣọ wọn yìí sí ọ́fíìsì òun ìyẹn commissioner Ọ̀ṣun state ìyẹn ó bá mi sọ báyìí nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ àbúrò mi sáà ní lúgèjì ó ní bag laptop phone ẹ̀ everything bí ẹ̀sẹ̀ ńkọ́ àwọn jewelries everything tó wà lára ẹ̀ ńkọ́ olóhùn bí Adédoyin àtàwọn dáàsì ní ọ́fíìsì òun ti bí wọn ó ní ẹwọ́n lọ́pọ̀ kí nígbà táwọn sí tán àwọn jù sínú gbó yẹn ni ọyún májì ẹ̀kọ́ stupid wọ́n láwọn jù sínú gbó yẹn ni mo ọ̀pọ̀ ọ̀kọ́ nìyẹn because attract fóun yẹn commissioner of police Ọ̀ṣun ṣe náà mọ̀ attract ẹ̀ àdẹ̀rí pé ọjọ́ Monday náà ó rìn jọ Monday and someone pick it ní owó àlejìgbò wọ́n ti làwọn jù àfáàdẹ̀ kúrò ní hòtẹ́ẹ̀ níjọ́ Friday mọ́júmọ́ Saturday tí wọ́n pa àbúrò mi tán ẹ̀kọ́ close ẹ̀ka àfáà close ní 12 noon ó kúrò níbẹ̀ ní 7:30 to 8 tó kúrò ní Ifẹ̀ lọ́sọ̀tún ó dẹ̀ sọ fún Bísọ́lá electronics kejì ẹ̀ fóun fẹ́ dé Jìgbò ó wà important ó dẹ̀ kúrò níbẹ̀ ó lọ sí Jìgbò adẹ̀ tra fóun dé Jìgbò wọ́n ti láwọn ju lókèjì síbẹ̀ náà ọlọ́pàá máa iṣẹ́ wọn máa mọ̀ so kò sẹ́nìtì nípa ó lo oògùn kan tàbí marathon sex kan kí ló kàn fún mi pẹ̀lú sex ìwé náà ní sá èmi ò ráyè fún ìwé ní ẹ̀bá ó ráyè fún ìwé ní láti lè wá ní ìwé ní so kò ráyè fún afẹ́ ayé kankan kò kí mutí kò bá sìgá kò mú gbó kò kóbìnrin so nǹkan tó wọn bá ṣọ́ra òkú ọ̀run apá wọn tó wọn bá ṣọ́ra ilẹ̀ adé yọ àwọn náà mo yín sọ yẹn gbogbo ẹ̀ ń tẹ́yìn flag Facebook orí Hamzat tí ẹ fẹ́ kí àwọn ọmọ aríwá wò kọ́ máa gbọ́ wa afẹ́ máa update àwọn èèyàn afẹ́ máa kí wọn mo kí ẹkú iṣẹ́ bẹ̀tẹ̀ bá dẹ̀yìn tẹ̀ bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ yín o tẹ̀ bá ṣọ́ra o ẹ̀tẹ̀ ń flag Facebook àkáǹtì wa ń bí tẹ̀ bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ yín o nfa àbúrò mi wá dùn sí tẹ̀ bá ṣọ́ra gọ́ọ̀mù tí ń ṣe gọ́ọ̀mù àná inú gbọ́mọ̀ to be sincere I said it o mo dẹ̀ mí nẹ̀ gbẹ́nikẹ́ni èèyàn kéèyàn Nàìjíríà yìí éfún kó má jẹ́ Nàìjíríà àkọ́kọ́ jẹ́ kóòkun lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tó wà ń di ìbàjẹ́ yìí tí ò fẹ́ ká ṣàṣeyọrí lórí iṣẹ́ yìí ilẹ̀ ayé ń tàn òun ló dẹ̀ máa mú ọlọ́dẹ̀ máa pa agbá Ọlọ́run. ẹ̀ṣẹ̀ finally kí ni arrangement ká ní fún burial Timothy wa ṣé a fẹ́ dúró kí wọ́n wọ court náà ni àbí à ń dúró de kán release corpse ẹ̀ kárọ̀ ṣe ó ti rí escapement náà bá ti sọ lágbàlá Ọlọ́run à ń expect wọ́n dẹ̀ pé kò mí pé ká
bẹ̀rẹ̀ court tàbí ká yanjú court tó di pé a jẹ́ kí a lọ gbé ká tètè wá sí ní hometown ìwé kan ní IG fẹ́ fọwọ́ sí tó bá ti fọwọ́ sí fún wa l'Abuja wọn send signal sí wa ẹgbàá Ọlọ́run ọba tó bá ṣe máa jẹ́ so àpọ́nà máa sọ ìgbà láyé orí ọmọ náà ló máa jẹ́ kí gbogbo wa ká mọ̀ ìgbà tó wọ́n máa jẹ́ tí a máa ṣùpẹ́ rẹ̀ kò ní pẹ́ à ń hò before next week ẹgbàá Ọlọ́run ọba ó pẹ́jù oṣù tó ń bọ̀ ó yẹ kí a lè tú pẹ̀lú ẹ̀ àti wá jẹ́ kí wá sinmi ìdájì ni ó ń dìde wa díẹ̀ díẹ̀ lẹ́wọ̀n gbà náà ń fẹ́ kí agreement yẹn kó solid ní very soon Alhaji will get back to you nípa abẹ́rẹ́ arrangement so appreciate you all once again God bless you all. Thank you adúpẹ́ bóyá àti fẹ́ sọ̀rọ̀. ẹ káàbọ̀ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun. Lákọ̀ọ́kọ́ èmi ni àbúrò Timothy Adéòkè Olúwadámiláre tí wọ́n pa sí Hilton Hotel and Resort nílé Ifẹ̀. So lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, mo tún dúpẹ́ lọ́wọ́ Alhaji Hamzat Oríyọmí. Àwọn ọlọ́jẹ́ kí gbogbo èèyàn mọ̀ tí kò bá sí àwọn ni ikú ẹ̀gbọ́n mi bá máa ń lókìkí báyìí. Nípa tó ń pẹ̀gbọ́n mi kò sẹ́ni tí ò bá mọ̀ Alhaji ló jẹ́ kí wọ́n mọ̀. Mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an. Lẹ́ẹ̀kan sí mo tún dúpẹ́ lọ́wọ́ Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti Amẹ́ríkà torí kéèsì nígbà tó wà lóṣogbo Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ ló bá wa pé president wa Buhari pé kí wọ́n rìfà kéèsì lọ sí Àbújá padà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn torí àti dúpẹ́ lọ́wọ́ wọn rárá wọ́n dẹ̀ là dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn. So ojoojúmọ́ wọ́n ń ṣàdúró tì fún wa gan, everyday ló máa ń pè wá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Ismail Adéwùnsì, ẹ ṣé sà. Mo tún dúpẹ́ lọ́wọ́ dáàdì wa John Adeleke Aremu, ẹ ṣé. Lákòótán mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun, ẹ ṣé ẹ kú ìnáwó ìnara àdúró tí Ọlọ́run á bá wa san yín lẹ́san mi. So nǹkan tí mo fẹ́ náà ni pé ìdájọ́ òdodo, I want justice for Timothy Olúwadámiláre Adégòkè torí ẹni tó bá pa ni nípa ipa idà náà ni wọ́n máa gbà lọ. He who kill by sword child must also die by sword. Ẹ jọ̀ọ́ ìdájọ́ òdodo, lawyers tó máa rojọ́ yẹn, ẹ jọ̀ọ́ ẹ̀yin náà bímọ, ẹ má rojọ́ tó máa tako òkú ọ̀run torí eléyìí ti wà gírẹ́rìn pé wọ́n pa Timothy Olúwadámiláre ni o, wọ́n pa á ni o. Adédoyin àtàwọn tíìmù ẹ̀ náà ṣekú pa o. Ẹ jọ̀ọ́ ìdájọ́ òdodo ni mo fẹ́, ìdájọ́ òdodo. Bàbá ìyá Timothy Olúwadámiláre, ìyàwó Timothy Olúwadámiláre, ẹ̀gbọ́n àbúrò, ìdájọ́ òdodo ni gbogbo wa ń fẹ́ o. Adájọ́ tó máa dájọ́ yẹn náà bí wọn, ikú lèrè ẹ̀ṣẹ̀ o, ikú ìdájọ́ ọkàn tí mo fẹ́ àtọ́yà sí pé ìdájọ́ òdodo ikú ẹni tó bá pa ni àwọn náà lẹ́tọ̀ọ́ láti gbáyé mọ́ torí wọ́n ti pa bírọ̀dà tèmi náà káwọn náà lọ bá lọ́hùn òun ìdájọ́ òdodo tá a fẹ́. Ẹ ṣé gan. And there's one thing tí àbúrò mi sọ tán yẹn ní tó sọ̀rọ̀ lẹ́yìn máa sọ̀rọ̀ ìkéré lórí ẹ̀. He's talking about ìdájọ́ òdodo ó ń sọ nípa ikú. It's true now ó di sọ nǹkan dábù sọ nìyẹn, dábù náà sọ àkùránì sọ ẹsẹ̀ ẹ̀fà náà sọ ẹ̀ tó wá pààyàn àwọn apáyàn. Mi ní fẹ́ gbọ́ pé okay o àfi wọn sí life àṣẹ́ntẹ̀sí wọn life in prison. Kí ló ń jẹ́ life in prison? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n fún wọn sí ọgbà wọn pé kọ́ máa lọ lu láì fún wọn bẹ́ẹ̀ kò jọ́ o. Ìdájọ́ kú ni decided by hand ọ̀kan tútù wọn kọ́ fẹ́ kí wọ́n á bẹ̀ báyìí ní fídíò ẹ̀ kọ́ fẹ́ yí wọn sàgbárí Adédoyin àti ọmọ àti gbogbo àwọn tó wà fún sáyẹn náà. Mi fẹ́ gbọ́ pé life in prison kí ló ń jẹ́ bẹ́ẹ̀ mi gbóyìnbó ìdáná yẹ English èmi gbóyìnbó life in prison mi fẹ́ o. Ìdájọ́ kú ni dáàbò náà sọ ẹni tó bá ìkápá ni ẹsẹ̀ ẹ̀fà sọ àgbáni sọ mi fẹ́ gbọ́ life in prison èmi gbóyìnbó ẹ dájọ́ kú fún wọn ni wọ́n yìnbọn fún wọn àbí wọ́n hàn bí wọ́n ní o mi fẹ́ gbọ́ life in prison o tábẹ̀rẹ̀ court case yìí o èmi ò gbọ́n nílé mi mọ́ nílé bẹ́ẹ̀ o àánú go school àánú yẹ English mi gbóyìnbó kọ́ pa wọ́n ni. Ẹ tó gbọ́ ìbò wọn ti pa yẹn. Ẹ tó gbọ́ ìbò wọn ti pa yẹn èmi ò kàwé mi gbóyìnbó ẹ tó kàwé tó gbóyìnbó náà ti pa yẹn o bí life in prison dáàbò yẹ sọ bẹ́ẹ̀ those who kill by sword must die by sword ni. Òfin Nàìjíríà náà lẹ́tọ́ bá pààyàn. Òfin ìjà ẹ̀ sọ bẹ́ẹ̀ pé tó bá pààyàn wá nípa àpadà parán ní nǹkan dáàbò sọ àlùfáàní sọ ẹsẹ̀ ìfà sọ èmi ò mọ ohun tó ń jẹ́ láti prison nìkan wọ́n yìí fún wa lórí wọ́n fẹ̀yìn tàbí àtàwọn olóko ẹ̀ tàbí kí wọ́n hàn ní wọn bá dead can lẹ́lẹ̀ fídíò wọn kọ́ gbé sáré fẹ́ bí wọ́n ti pa wọ́n gbogbo Nàìjíríà dẹ̀ máa yọ bá dẹ̀ máa yọ
tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ẹ̀ pé láti prison tí wọ́n ń sọ yẹn pé wọ́n máa ń tọ̀ wọ́n sí wọn gbére ó lè ya kí gómìnà kan dé tàbí kí ààrẹ kan dé nǹkan kan dé amnesty kan àbí nǹkan kan wọ́n lọ yọ wọ́n kúrò bẹ́ẹ̀. ẹgbẹ́ ìbọn ẹ̀sìn amnesty. ó bọ́ sí mi lẹ́nu ní bàbá wọ́n lọ yọ wọ́n kúrò bẹ́ẹ̀ èmi ò mọ̀ tó yẹ bẹ́ẹ̀ o kọ́ máa lọ yù ìṣekúṣe o kọ́ nítorí ẹ̀ṣẹ̀ ni wọ́n pa wọn straight forward. ok ẹ ṣe gan ni ẹ̀yin yẹn wa lẹ́ẹ̀kan sí ẹ máa gbádùn wa dáadáa lórí Oríyọmí Hamzat Rescue Mission Oríyọmí Hamzat Rescue Mission TV lórí YouTube ìgbọ́n tá a dálẹ̀ fún nǹkan tá a lọ́ǹṣẹ̀ fún gangan onílé ọ̀rọ̀ tó bá ní sí pẹ̀lú wọ́n yẹ̀yàn jẹ wọ́n fẹ́ fọwọ́ lágbáyàn lójú wọ́n pààyàn dànù wọ́n sọ ọmọ kékeré dáadáa wọ́n sọ obìnrin jákujáku la dálẹ̀ fún so ẹ subscribe sórí YouTube yẹn ẹ jọ̀ọ́ ẹ bá subscribe sórí ẹ torí Facebook yìí ó ti sú wa gbogbo ìgbà náà sàn flag wa thank you ẹ̀yin tẹ́ ń flag wa wọ́n ti bá ń ṣàdúrà fún ilé ẹ̀kan sí. ló wà pa wọn àmín ẹ̀sìn wọn ní jèrè tẹ́ ń flag wa bí wọ́n pa yẹn ní jèrè ìwé náà bímọ ẹ̀ ní jèrè ọmọ ẹ̀ bá stop ẹ̀. torí owó tẹ́ fẹ́ gbà. wọ́n ní fún wọn lówó ni wọ́n ti fún yín lówó ni wọ́n fẹ́ fún yín owó ẹ̀ máa pa yín. títí ọ̀la tẹ́sùn bá mi pàdé ní Oríyọmí Hamzat Rescue Mission lórí ọ̀rọ̀ Timothy gangan ẹ máa retí bá bá ti fẹ́ ṣe àjẹkẹ́ gbọ́ afẹ́fọ́ nígbèfé tí ń bẹ̀rẹ̀ ó wù wá gbogbo ẹnikẹ́ni tá a bá ti kéde ìgbà tá a fẹ́ ṣe àáfẹ́kẹ́ darapọ̀ mọ́ wa yín tẹ́ bá wà Nàìjíríà tẹ́ bá wà available tẹ́ lè join wa bẹ̀ gbogbo ẹ̀yin press bloggers gbogbo yín la rọ̀ lágbára Ọlọ́run àwa náà ní ikú gbígbóná o àní bọ́ sọ́wọ́ àwọn agbénisògùn owó ẹ ṣé gan ni a dúpẹ́ o thank you God bless you. Thank you.